Gbogbo apáta la mọ̀ wípé tí eégún bá ti ń pọ́nkè tó ń pọ́n rúùfù, gbogbo apáta la mọ̀ wípé kápẹ́ńtà ló wà lẹ́yìn ẹ̀kú. Tábàdẹ̀ tí wàá rí eégún náà tó ń trọ̀ àwọn dance step kan, á ti mọ̀ wípé dancer ló wà nínú ẹ̀kú. At the same time náà, tábà rí ẹlẹ́hà tó ń throw away everything, tó ń throw away night club something, ta ló wà lẹ́yìn ẹ̀kú, ẹjọ́ ẹ sọ fún wa o. Ẹni mi ò tó gbà o. Mi ò láìkí máa wá wàhálà ní tèmi. Jẹ́jẹ́ lọmọ ọmọ Ògùn state ń lọ o. Clap.